ọmọ Ọlọ́run ké hallelujah. ọmọ ọ̀gbàlà ké hallelujah. ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. mo wí pé ògo ni fún Jésù Kristi lókè ọ̀run. gẹ́gẹ́ bí a ṣe gbọ́, As we have known, ẹ jẹ́ kí a ṣe ohun tí àwọn ìjọba ní pé ká ṣe. let us adhere strictly to the government's instructions, èmi gbàgbọ́ pé nítorí ara wa ni. and I believe it's for our own benefits. yálà ká wà nínú ilé Olúwa Either we are in the house of the Lord, tàbí kí a wà nínú ilé àwa ara wa fúnra wa. or maybe we are at our respective homes. Olúwa kó gbọ́ àdúrà wa. May the Lord hear our prayers. ìyanu Ọlọ́run kó ṣẹlẹ̀ sí May wa. the wonders of God occur in our lives. ògo Ọlọ́run kó farahàn nínú ayé wa. May the wonders of God occur in our lives. ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn yí wa ká. May the light of God surround us. Olúwa kó gbọ́ àdúrà wa. May the Lord hear our prayers. mo ní Olúwa kó gbọ́ àdúrà wa. May the Lord hear our prayers. Ọlọ́run SBG Ọ̀ṣọ́fà May the God of SBG Oshofa kó má ṣe kọ̀ wá sílẹ̀, should not reject us, kó má ṣe fi wá sílẹ̀, should not forsake us. kó dára fún wa. It shall be well with us. Jésù Olúwa wa. In Jesus' name we have prayed. Jésù Olúwa wa. ọmọ Ọlọ́run, The children of God, mo kí ọ káàbọ̀ sí ilé Olúwa. I welcome you into the house of the Lord. a ò tí ì ṣe service, We have not had a full service, but a kàn ń ṣe online service but we are trying to have an online service. pẹ̀lú gbígba àwọn ènìyàn díẹ̀ I'm just having a few people láti tẹ̀lé òfin ìjọba. in order to obey the government instructions. mo pe àkọlé ọ̀rọ̀ mi lónìí, I've tagged my sermon today, mo pè ní ọmọ ológo ni mí. I am a glorious child. ọmọ ológo ni mí. I am a glorious child. èmi lèmi sọ, mo ní ọmọ ológo ni I'm mí. talking about myself that I am a glorious child. mo fẹ́ kí ẹnìkan bá mi ṣí bíbélì. I want someone to open the Bible. mo fẹ́ kí ènìyàn kan bá mi ṣí bíbélì. I want someone to open the Bible, ìwé òwe the book of Proverbs, orí 20 chapter 20, ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. verse 29. ìwé òwe The book of Proverbs, orí 20 chapter 20, ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n, verse 29. tí ó kà báyìí pé Ògo àwọn ọ̀dọ́mọkùnrin ògo ọ̀dọ́mọkùnrin ní agbára wọn. ní agbára wọn, Ẹwà àwọn arúgbó ní ẹwà àwọn arúgbó ní ewu wọn. òtítọ́ ní ewu orí wọn. ògo The glory àwọn ọmọkùnrin of the male youth òun ní agbára wọn, is their power, ẹwà àwọn arúgbó and the beauty of the old òun ní ewu orí wọn. is the gray hair. ọmọ gbàlàkẹ́ hallelujah. Hallelujah. mo ní àkọlé ìwàásù yìí I said I've tagged this sermon, ní ọmọ ológo ni mí. I am a glorious child. ọmọ ológo ni mí. I am a glorious child. ọmọ ológo ni mí. I am a glorious child. ta ni ọmọ ológo? Who is a glorious child? ọmọ ológo ni ọmọ ìlérí, A glorious child is a promised child, ọmọ àyànmọ́, a child of destiny, ọmọ àrídùnnú, a joyful child, ọmọ àfihàngàn láwùjọ, a child that you can be proud of, ọmọ àrítọ́kasí. a child that you take pride in, ọmọ ológo ni ọmọ aláyọ̀, a joyful child, ọmọ tó mú inú òbí dùn, a child that makes parents happy, ọmọ tó mú inú ẹbí dùn, the child that makes the families happy, ọmọ tó jẹ́ pé láàrin ọ̀rẹ́ ó mú inú wọn dùn, the child that makes the friend section happy also, ọmọ tó mú inú ìyèkan àti ìbátan dùn. the child that make relatives and siblings happy. àwọn ni ọmọ ológo. Those are the glorious child. ṣùgbọ́n ṣá But still, ọmọ ológo tí a wí yìí, this glorious child we're talking about, kí wọ́n tó lè dé ilẹ̀ ìlérí, before they can get to the promised land, wàhálà àti ogun ni. there's a lot of battle and stress.
ogun ìdílé lè dojúkọ ọmọ ológo. Maybe warfare of the family's house. Àti lógun àti bọ́ sínú àṣeyọrí lè le fún wọn. Getting into success might be very difficult for them. Ogun àṣeyọrí lè pé kí wọ́n fò kán nìṣó. The battle of success might ask them to just continue. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológo A lot of glorious children ló ní wàhálà, have problems, ló ní rògbòdìyàn have troubles ní ìbẹ̀rẹ̀ ayé wọn. at the start of their lives. Bí o bá wà níhìn yìí, If you are right here, bí o bá lè ṣàmì yìí, if you can say this amen, gbogbo rògbòdìyàn àti ogun ayé rẹ all troubles and battles of your life tó ń dààmú ògo ayé rẹ that is disturbing the glory of your life yóò ṣègbé ní orúkọ Jésù. shall perish in the name of Jesus. Ọ̀pọ̀lọpọ̀ A lot of ọmọ ológo glorious children tó jẹ́ pé wọn ò ní lè ní oore ọ̀fẹ́ àti kàwé yanjú. who didn't have the grace to finish their education. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológo A lot of glorious children, ẹ fi wọ́n síbi ìkọ́ṣẹ́. you put them where they are going to learn a vocation. Wàhálà lónìí wàhálà lọ́la ló ń dojúkọ wọn. Troubles today, troubles tomorrow are what they encounter every time. Ogun máa ń pọ̀ jù fún àwọn ọmọ ológo gidigidi. They face a lot of warfare Tó bẹ́ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ yóò sá kúrò nínú ilé. that even some of them forfeit their families' houses. Ọ̀pọ̀lọpọ̀ àyànfẹ́ A lot of beloved láti lé sínú ìtíṣe ẹ̀yìn odi. have been sent away in the diaspora Nítorí pé wọ́n ní ògo. because they are full of glory. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológo láti ròpin. A lot of glorious children have been looked down upon. Àwọn ẹbí wọn fúnra wọn ti rò wọ́n pin. Even their families have lost hope on them. Àwọn ènìyàn wọn ti rò wọ́n pin. Their people have even lost their hope on them. Ó mà ṣe o. Àwọn ènìyàn People tí mo fẹ́ dárúkọ yìí, that I'm about to talk about, ọmọ ológo ni wọ́n. they are glorious children. Ṣùgbọ́n ẹ wo ìgbésí ayé wọn nínú Bíbélì. But take a look at their life in the Bible. Ẹ wo ìgbésí ayé Jósẹ́fù. Let's take an example of Joseph. Nítorí pé ó lálàá Because he dreamt pé òun rí àwọn nǹkan kan tó sọ fún àwọn ìbátan rẹ̀ that he saw some things and then he told his siblings tó lè mú débi ògo rẹ̀. that can take him into the glory. Kí la padà rí? What did we see? Àwọn ìbátan àti ìtíṣe ẹ̀gbọ́n rẹ̀ gbógun tì. His siblings waged war against him. Ọmọ Ọlọ́run, ọmọ ológo ni Samson nínú Bíbélì. Children of God, Samson was a glorious child. Báwo ni Samson ṣe parí ògo rẹ̀? How did Samson end his life? Obìnrin parí ògo rẹ̀. A woman ended his life. Obìnrin parí ògo rẹ̀. A woman ended his life. Obìnrin parí ògo rẹ̀. A woman ended his glory. Ànítorí ìdí èyí, And so because of this, ògo Samson parẹ́, Samson's glory was terminated ó sì kú yanyan. and dead finally. Jábésì fúnra rẹ̀, Jabez himself, ìyá tó bí ló sọ ọ́ ní orúkọ. his mother named him Orúkọ tí ènìyàn ò ṣe é pè nìyàn. a name, a mischievous name, Àyàfi ìgbà tí Jábésì dojúkọ Ọlọ́run. until when Jabez faced God, Torí Olúwa, because he said, "Oh Lord, bí o bá lè sọ àgbègbè mi di dígbòrò. if you can enlarge my coast," Olúwa sì gbọ́ àdúrà rẹ̀. and God heard his prayers, Olúwa sì yí ìgbèkùn rẹ̀ padà. and God changed his life. Ọmọ Ọlọ́run ènìyàn ní Ẹ́sítérì. Children of God, another example is Esther. Àwa gbọ́ pé ó padà dé yìí tí ṣe ayaba ní tòótọ́. We learn she later became a queen truly, Ṣùgbọ́n kó tó di ayaba ńkọ́, but before then, kò ní bàbá, she had no father, kò ní màmá. neither a mother, Ẹni tí ó tún dúró tì tí ṣe Mọ́díkáì, and the person, Agadi and Mordecai, òun ni ẹni tó ń ṣiṣẹ́ nínú ààfin ọba. was one who was working in the palace, Òun ni Ọlọ́run lò was the one that God used fún yìí tí ṣe Ẹ́sítérì for Esther, pé ọba fẹ́ fẹ́yàwó. that the king wanted a wife. Ní yìí tí ṣe ìgbẹ̀yìn, At the end, Ẹ́sítérì di ayaba. Esther became a queen. Gbọ́ ìwọ bàbá ìwọ màmá tó ń gbọ́ mi. Listen, you mother and father that is listening to my voice. Ìwọ ọmọ mi, ìwọ brother sister tó ń gbọ́ mi. You, my child brother and sister, Ìwọ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́. you that you're looking at me, you see Gbogbo me. agbára tó ní òní rí ògo lò. Every power that says you wouldn't make use of your Irú glory, agbára bẹ́ẹ̀ yóò jóná. such powers shall perish. Ìwọ
ìwọ tó ń wò mí lórí line online. You that you're watching me on live. mo fẹ́ kó ṣàmì gidigidi. I want you to say amen. àwọn agbára tó takú tí ojú ọ̀nà tí ó ní ògo rẹ ò ní di mímú ṣẹ. Every power that has become an obstacle on your way to your glory. mi ò fẹ́ mọ bí tí ó ti ṣe agbára àti ogun náà ti wá. I don't know where even such powers are coming from. yálà ilé bàbá àti ìyá rẹ. Whether from your father or mother's house. nínú ilé tí ó ń gbé ni. Even in your residential houses. nínú ibi tó ti ń ṣiṣẹ́ ni. Where you're working. bóyá yálà nínú ìjọ ni. Or probably even in the church. àwọn agbára tó ní ògo rẹ ò ní di mímú ṣẹ. All powers that say your glory will not come to pass. yóò ṣègbé. Shall perish. kí ọmọ ológo tó lè wọnú ìṣelógo rẹ̀. Before a glorious child can enter into his success. ó máa ń pẹ́. It takes time. ó máa ń pẹ́. It takes time. kí ọmọ ológo tó lè wọnú ìṣelógo rẹ̀. For a glorious child to enter into success. wàhálà ìjọ̀gbọ̀n ni ní ìbẹ̀rẹ̀. It's quite a lot of stress at the beginning. ẹ gbọ́ òwe yorùbá yìí. Listen to this Yoruba proverb. mo fẹ́ kó gbọ́ òwe yorùbá yìí. I want you to listen to this Yoruba ó ní proverb. ojú tí kò rí yànnàyànnà iná. ojú tí kò rí yẹ̀rẹ̀yẹ̀rẹ̀ òòrùn kò lè rí yìnrìnyìnrìn idẹ. that is ẹni tí ò bá ṣe kó gbìyànjú. That is, and one who doesn't struggle bí ọmọọṣẹ́. as a servant, bí ẹrú. as a slave, kò lè padà di ẹni gíga. cannot become a successful one. kò lè padà di ẹni gíga. Can't become a successful one. ọmọ ọlọ́run. Children of God, wàá ga. you will be successful. wàá débi ògo rẹ. You will get to your promised land. wàá débi ayọ̀ rẹ. You will get to your success land. wàá débi ìbùkún rẹ. You will get to your blessings. wàá wọnú ayọ̀ rẹ. You will get into your job. ọ̀tá rẹ yóò tẹríba. Your enemies shall bow. ojú yóò ti abínúkù rẹ. Your enemies shall be put to shame. ojú yóò tì wọ́n. Your enemies shall be put to shame. gbogbo làálàá wọn nínú ayé rẹ. All their struggles in your life yóò já sásán. shall come to void. ṣọ́ra. Be careful. ọmọ ológo gbọ́dọ̀ ṣọ́ra. Glorious children are always careful. ọmọ ológo gbọ́dọ̀ wà nínú ẹ̀mí. They must always be in spirit. kì í ṣe pé kó o máa jẹ nkiri bíi ti ṣe ẹyẹ ojú ọ̀run. Not just feeding about like the birds of the air. jíjẹ rẹ gbọ́dọ̀ ṣọ́ra. Your eating must be careful. ìrìn àjò rẹ gbọ́dọ̀ ní ìṣọ́ra nínú. You're traveling, you're going about, you must be careful of them. bí o bá wà láàrin ẹbí ọ̀rẹ́ o gbọ́dọ̀ ṣọ́ra ṣe. If you are amidst your family and friends, you need to be careful. o gbọ́dọ̀ ṣọ́ra ṣe. You need to be very careful. o gbọ́dọ̀ ṣọ́ra You ṣe. need to be very careful. àwọn àgbàlagbà sọ pé ejò tó bá rọra yọ jẹ The elder says a snake who is careful about his eating ló máa ń sanra bí itan. gets fat. o gbọ́dọ̀ ṣọ́ra You ṣe. need to be very careful. mo fẹ́ kó o ṣọ́ra ṣe. I need you to be careful. nítòótọ́ o ti gbé ògo rẹ wá láti òde ọ̀run. Truly, you've gotten your glory from heaven, ṣùgbọ́n o gbọ́dọ̀ ṣọ́ra. but you need to be careful. ẹ wo èyí tí ṣe ẹ̀kọ́ tí a kà. Take a look at the lesson. Kéènì àti èyí tí ṣe Abel. Cain and Abel, ta ló lu èyí tí ṣe ẹnìkan pa. who killed the other? Kéènì lu Abel pa. Cain killed Abel. ẹni tí èyí tí ṣe ògo rẹ̀ bá ti kú. Anyone whose glory is dead, tó bá ti kúrò ní ilẹ̀ alààyè. after leaving the land of the living, ṣé òde ọ̀run ló ti fẹ́ lo ògo rẹ̀. will they make use of their glory in heaven? ayé ò ní rí ẹ pa. The enemies will not kill you. ọ̀tá ò ní rí ẹ pa. Your enemies will not kill you. mo ní ayé ò ní rí ọ mú. The world will not catch you. ọ̀tá ò ní rí ẹ pa. The enemies will not catch you. o gbọ́dọ̀ ṣọ́ra You ṣe. need to be careful. o gbọ́dọ̀ ṣọ́ra You ṣe. need to be careful. òwe Yorùbá wípé The Yoruba proverb says, obì tó bá fara pamọ́ a kola nut that has eaten himself ló máa ń gbó dáradára. is always large. ṣọ́ra ṣe. You need to be careful. ṣọ́ra ṣe. You need to be careful. ayé gbẹgẹ́ o. The world is delicate. ilé ayé yìí gbẹgẹ́ o. This world is very delicate. kí wọ́n bá lè rí ògo rẹ lò. For you to be able to use your glory, kí ògo rẹ bá lè di mímú ṣẹ. so your glory can come to reality. dìde lórí ẹsẹ̀ rẹ nísinsìnyí. Rise up on your feet. mo fẹ́ kó o gba àwọn àdúrà ṣókí. I want you to pray this little prayer. dìde lórí ẹsẹ̀ rẹ. Rise up on your feet. mo fẹ́ kó o gba àwọn àdúrà méje yìí. I want you to quickly pray these 7 prayers. ní pápápá ni mo fẹ́ kó o gbà á. Rapidly, I want you to do them. ògo rẹ yóò tẹ̀ ọ́ lọ́wọ́. Your glory shall be your portion. mo ní ògo rẹ yóò tẹ̀ ọ́ lọ́wọ́. Your glory shall be your ògo rẹ yóò tẹ̀ ọ́ lọ́wọ́. Your glory shall get to you. kí o tó gba àdúrà yìí. Before you pray this prayer, mo fẹ́ kó o kọrin yìí. I want you to sing this song. orin náà ni gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀.
sí lẹ́ẹ̀kan ṣoṣo sí. ogun tó ń jà mí ní kọ̀kọ̀ àti èyí tó ń jà mí lábẹ́nú. Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọn ò bà mí láyé jẹ́. orí kejì rèé. This is the second song. Olúwa fógun ayé mi sọ̀kò, bàbá fógun ayé mi sọ̀kò. Fógun ayé mi sọ̀kò, Jésù fógun ayé mi sọ̀kò. Àtàsíwájú là ń tarọ́bà fógun ayé mi sọ̀kò. Ó yá fógun ayé mi sọ̀kò, bàbá fógun ayé mi sọ̀kò. Mi ò gbọ́ ẹ dáadáa. Fógun ayé mi sọ̀kò, bàbá fógun ayé mi sọ̀kò. Àtàsíwájú là ń tarọ́bà fógun ayé mi sọ̀kò. Amen. Amen. Orin yẹn ní tí ń ṣe bí nínú. That song has a clause. Mo fẹ́ kí o tún gbọ́ eléyìí. I want you to listen. Olúwa fógun ayé mi ṣòfò, bàbá fógun ayé mi ṣòfò. Fógun ayé mi ṣòfò, Jésù fógun ayé mi ṣòfò. Omi ìṣàn wọn kì í pé nílẹ̀ fógun ayé mi ṣòfò. Ó yá fógun ayé mi ṣòfò, bàbá fógun ayé mi ṣòfò. Fógun ayé mi ṣòfò, bàbá fógun ayé mi ṣòfò. Omi ìṣàn wọn kì í pẹ́ nílẹ̀ fógun ayé mi ṣòfò. Ayé burú. The world is very wicked. Wọ́n pọ̀ ọmọ ológo pẹ̀lú ògo rẹ̀. They kill a glorious child with his glory. Ẹ má paná ògo. Ẹ má paná ògo. Ẹ jẹ́ n ráyè ṣe tèmi. Ẹ má paná ògo. Àkàn má paná ògo. Kàn má paná ògo. Ẹ jẹ́ n ráyè ṣe tèmi. Ẹ má paná ògo. Again, ẹ má dààmú mi. Èmi ni mo sọ. Ẹ má dààmú mi. Ẹ fi mí lọ́rùn sílẹ̀ o. Ẹ má dààmú mi. Kẹ má dààmú mi. Ẹ má dààmú èmi. Ẹ fi mí lọ́rùn sílẹ̀ o. Ẹ má dààmú mi. Ó lọ sínú àdúrà yìí báyìí. You go to the prayer right now. Àdúrà àkọ́kọ́ The rẹ̀. first prayer is this. Gbogbo agbára kágbára Every powers tó sọ pé ògo ayé mi kò ní di mímúṣẹ. that says my glory will not come to reality. Ẹ̀yin ogun ọ̀run ẹ palẹ̀ rẹ̀ mọ́. Holy Spirit, clear them off. Ó yá pé Jehovah kó sọ dáadáa. Shout Jehovah pray. Gbogbo ogun. Kó má ṣe òun. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Confirm. Ìwọ tó wà ní online ṣó gbàdúrà yẹn pẹ̀lú mi. Either you're online, did you pray that prayer along with me? Àdúrà kejì This lélẹ́yìí. is the second prayer. Ọmọ ológo ni mí. I am a glorious child. Ogun ayé mi ẹ dágbére kíákíá. The water of my life disappear right now. Pé Jehovah kó sọ dé àdúrà. Shout Jehovah pray. Ọmọ ológo ni mí. Ogun ayé mi ẹ dágbére. Ẹ dágbére. Ọmọ ológo ni mí. Ogun ayé mi ẹ dágbére. Ọmọ ológo ni mí. Ogun ayé mi ẹ dágbére. Ẹ dágbére. Ẹ dágbére. Jésù Olúwa wa. Àdúrà ìkẹta rèé. This is the third prayer.
ẹ̀mí mímọ́ àwọn wòlíì Olúwa ọba alààyè. Holy Spirit of the prophet of ẹ sọ̀rọ̀ ìparun sí ogun ayé mi. speak of perish into my life. ẹ̀mí mímọ́ tàwọn wòlíì Ọlọ́run alààyè. Holy Spirit of the living God, ẹ sọ̀rọ̀ ìparun sí ogun ayé mi. speak of perish into my problem. pé Jèhófà sọ dé àdúrà. ẹ̀mí mímọ́ àwọn wòlíì Ọlọ́run alààyè. ẹ sọ̀rọ̀ ìparun sí ogun ayé mi. ẹ sọ̀rọ̀ ìparun sí ogun ayé mi. ẹ sọ̀rọ̀ ìparun sí ogun ayé mi. ẹ̀mí mímọ́ àwọn wòlíì Ọlọ́run alààyè. sọ̀rọ̀ ìparun sí ogun ayé mi. Jésù Olúwa wa. Wàá tún gba ìkẹrin You báyìí. pray the fourth one this way. Gbogbo agbára kágbára All powers tó fẹ́ gún ògùn ayé mi jẹ bí iyán that want to pound my glory like yam, yóò rẹ ìrìn àjò àrèmábọ̀. they will go on a journey of no return. Gbogbo agbára kágbára Every powers tó fẹ́ gún ògùn ayé mi jẹ bí iyán that want to pound my glory like yam, yóò rẹ ìrìn àjò àrèmábọ̀. they will go on a journey of no return. Pé Jèhófà àdúrà yìí dà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Wàá tún gba ìkarùn báyìí. You pray the fifth one this way. Mo fẹ́ kó gbà dáadáa. I want you to pray it very well. Wàá ní gbogbo agbára. You will say all powers, Mi ò gbọ́ gbogbo agbára all powers tó fẹ́ kí n pasán ògo ayé mi that want my glory to perish, kó jẹ pasán Ọlọ́run. let the king of the Lord beat them. Gbogbo agbára Every powers tó fẹ́ kí n pasán ògo ayé mi that want my glory to perish, kó jẹ pasán Ọlọ́run. let the king of the Lord beat them. Jèhófà dà kó sọ́dọ̀ àdúrà. Gbogbo agbára tó fẹ́ kí ògo ayé mi kí n pasán rẹ̀ yóò jẹ pasán Olúwa. Yóò jẹ pasán Olúwa. Yóò jẹ pasán Olúwa. Gbà bẹ́ẹ̀. Ìrẹ́ tó wà lọ́nà ìmúná gbà bẹ́ẹ̀. Gbogbo agbára tó fẹ́ kí n pasán ògo ayé mi kó jẹ pasán Olúwa. Kó jẹ pasán Olúwa. Jésù Olúwa wa. Ẹ̀kẹfà rèé. The sixth one here, Mo fẹ́ kó o tún gbà á I dáadáa. want you to pray it very well. Ó pe Olúwa. You shall, oh Lord, Jẹ́ kí gbogbo agbára let all powers tó lúgọ ti ògo ayé mi that has hidden behind my glory láti máa bù ú jẹ. to eat them, Jẹ́ kí agbára náà kó bugi jẹ. let such powers go mad. Àwọn agbára kágbára Every powers tó lúgọ ti ògo ayé mi that is hiding behind my glory, láti máa bù ú jẹ. in order to eat it, Jẹ́ kí agbára náà kó bugi jẹ. such powers run Pé mad. Jèhófà sọ di àdúrà. Gbogbo agbára tó lúgọ ti ògo ayé mi láti máa bù ú jẹ ní gbogbo ọjọ́. Irú agbára bẹ́ẹ̀ yóò bugi jẹ. Kó bugi jẹ. Kó bugi jẹ. Kó bugi jẹ. Kó bugi jẹ. Ẹ̀yin agbára tó lúgọ ti ògo ayé mi láti máa bù ú jẹ. Ó yá ẹ bugi jẹ. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Confirm. Ó kù àdúrà ẹyọ kan ṣoṣo. The last prayer, Ìyẹn la ó fi round ẹ̀ up. to round it up. Ṣùgbọ́n kó tó gba àdúrà yẹn, But before you pray that prayer, mo fẹ́ kó kọrin yìí. I want you to sing this song. Ogun ò gbọ́dọ̀ pa mí. Èmi ò gbọ́dọ̀ bógun lọ. Ìran òkùnkùn ń borí ìmọ̀lẹ̀. Ogun ò gbọ́dọ̀. Ó yá lanu. Aha. Èmi ò gbọ́dọ̀ gbógun lọ. Ìran òkùnkùn ń borí ìmọ̀lẹ̀. Ogun ò gbọ́dọ̀ pa mí. Ó yá ogun ò gbọ́dọ̀ pa mí. Èmi ò gbọ́dọ̀ bógun lọ. Ìran òkùnkùn ń borí ìmọ̀lẹ̀. Ogun ò gbọ́dọ̀ pa mí o. Wá gbàdúrà ìkeje báyìí. You pray the seventh prayer like this. Wá pariwo tó. You shout on the top of your voice. Ògo ayé mi o. The glory of my life. Fojú hàn nínú ọdún yìí. Reveal yourself this year. Pé Jèhófà kó sọ de àdúrà. Love and pray. Ògo ayé mi o. Fojú hàn. Fojú
fojú hàn nínú ọdún yìí ògo ayé mi fojú hàn nínú ọdún yìí ògo ayé mi fojú hàn ní orúkọ Jésù fojú hàn ní orúkọ Jésù. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo gbàdúrà fún ẹ. I pray for you. Ọmọ ológo ni mí. You are a glorious, I am a glorious Ọmọ child. ológo ni ọ́. You are a glorious child. Wàá rògòlò. You will make use of your glory. Wàá ráyọ̀ lò. You will make use of your joy. Wàá ṣe rere. You shall succeed. Ayé ò ní fa ògo rẹ ya. God will not tear apart your glory. Ayé ò ní bò ògo rẹ jẹ. God will not spoil your glory. Ayé ò ní gún ògo rẹ lọ́bẹ. God will not stab your glory. Ògo rẹ yóò bú jáde. Your glory shall be shown. Ìmọ́lẹ̀ Ọlọ́run yóò di mímú ṣẹ. The word of God shall come to pass. Agbára Ọlọ́run yóò fara hàn nínú ayé The rẹ. word of God shall come to pass in your life. Ọlọ́run SBG Ọ̀ṣọ́fà yóò jẹ́ orógolo. God will let you make use of Kó your glory. dára fún ọ. It shall be well with you. Jésù Kristi Olúwa wa. In Jesus' name I pray. Kí hallelujah méje sí Olúwa. Shalom.